Àwọn ọba kìíní orí kẹrin láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìnlélọ́gbọ̀n. Sólómọ́nì ọba sì jọba lórí gbogbo Ísírẹ́lì. Àwọn wọ̀nyí ni ìjòyè tí ó ní: Asariah ọmọ Sadoku àlùfáà, Elihorefu àti Ahiah àwọn ọmọ Ṣiṣa li akọ̀wé, Jehoṣafati ọmọ Ahiludi li akọ̀wé ìlú, àti Benai ọmọ Jehoiada li olórí ogun, àti Sadoku àti Abiatari ni àwọn àlùfáà, àti Asariah ọmọ Natani li olórí àwọn ọ̀gágun. Sabudu ọmọ Natani àlùfáà sì ni ọ̀rẹ́ ọba, àti Ahisari ni ó ṣe olórí agbo ilé, àti Adoniramu ọmọ Abda ni ó ń ṣe olórí iṣẹ́ ìrù. Solomoni sì ní ìjòyè 12 lórí gbogbo Israẹli, tí ó ń pèsè oúnjẹ fún ọba àti agbo ilé rẹ̀, olúkúlùkù ní oṣù tirẹ̀ ní ọdún ní pèsè. Orúkọ wọn sì ni wọ̀nyí: Ben-Huri ní òkè Efraimu, Bendekari ní Makasi, àti ní Ṣaibimu, àti Beṣemesi, àti Elonibe-Kanani. Ben-Hesedi ní Aruboti, tirẹ̀ ní Ṣoko Iṣe àti gbogbo ilẹ̀ Eferi. Ọmọ Abinadabu ní gbogbo agbègbè Dori tí ó ní Tafati ọmọbìnrin Solomoni ilé aya. Bana ọmọ Ahiludi, tirẹ̀ ní Tanaki Iṣe, àti Megido àti gbogbo Beṣani tí ń bẹ níhà Satana nísàlẹ̀ Jesreeli, láti Beṣani dé Abemehola, àní títí dé ibi tí ń bẹ ní ìkọjá Jokneamu. Ọmọ Geberi ní Ramoti Gileadi, tirẹ̀ ní àwọn ìletò Jairi. Ọmọ Manase tí ń bẹ ní Gileadi, tirẹ̀ sì ní apá Agobu tí ń bẹ ní Baṣani, 60 ìlú tí ó tóbi, tí ó ti lí odi àti ọ̀pá ìdábùú idẹ. Ahinadabu ọmọ Ido ni ó ní Mahanaimu. Ahimasi wà ní Naftali, òun pẹ̀lú ni ó ní Baṣmati ọmọbìnrin Solomoni ilé aya. Bana ọmọ Husai wà ní Aṣeri àti ní Atloti. Jehoṣafati ọmọ Paruha ní Isakari. Ṣimei ọmọ Ela ní Benjamini. Geberi ọmọ Uri wà ní ilẹ̀ Gileadi ní ilẹ̀ Sihoni, ọba àwọn ará Amori, àti Ogu ọba Baṣani, ìjòyè kan ni ó sì wà ní ilẹ̀ náà. Juda àti Israẹli pọ̀ gẹ́gẹ́ bí iyanrìn tí ń bẹ ní etí òkun ní ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ń jẹ, wọ́n sì ń mu, wọ́n sì ń ṣe àríyá. Solomoni sì jọba lórí gbogbo àwọn ọba láti odò títí dé ilẹ̀ àwọn ará Filistia, àti títí dé etí ilẹ̀ Ejibiti. Wọ́n ń mú ọrẹ wá, wọ́n sì ń sin Solomoni ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Oúnjẹ Solomoni fún ijọ́ kan já sí 30 ìyẹ̀fun kíkúnná, àti 60 òsùwọ̀n ìyẹ̀fun irú mìíràn. Màlúù 10 tí ó sanra, àti 20 màlúù láti inú pápá wá, àti 100 àgùntàn, láìka àgbọ̀nrín àti egbin, àti òbúbù àti ẹyẹ tí ó sanra. Nítorí òun ni ó ṣe aláṣẹ lórí gbogbo agbègbè ní ìhà ìhín odò, láti Tifsa títí dé Gasa, lórí gbogbo àwọn ọba ní ìhà ìhín odò. Ó sì ní àlàáfíà ní ìhà gbogbo yí káàkiri. Juda àti Israẹli ń gbé ní àlàáfíà, olúkúlùkù lábẹ́ àjàrà rẹ̀ àti lábẹ́ igi ọ̀pọ̀tọ́ rẹ̀, láti Dani títí dé Beṣeba ní gbogbo ọjọ́ Solomoni. Solomoni sì ní 400 ilé ẹṣin fún kẹ̀kẹ́ rẹ̀, àti 600 ẹlẹ́ṣin. Àwọn ìjòyè náà sì pèsè oúnjẹ fún Solomoni ọba, àti fún gbogbo àwọn tí ó wà síbi tábìlì Solomoni ọba, olúkúlùkù ní oṣù tirẹ̀, wọn kò fẹ́ nǹkan kan kù. Ọkà barle pẹ̀lú àti koríko fún ẹṣin àti fún ẹṣin sísáré ni wọ́n mú wá síbi tí ó gbé wà, olúkúlùkù gẹ́gẹ́ bí ìlànà tirẹ̀. Ọlọ́run sì fún Solomoni ní ọgbọ́n àti òye ní ọ̀pọ̀lọpọ̀, àti òye gbígbòòrò gẹ́gẹ́ bí iyanrìn tí ó wà létí òkun. Ọgbọ́n Solomoni sì borí ọgbọ́n gbogbo àwọn ọmọ ìlà oòrùn àti gbogbo ọgbọ́n Ejibiti. Òun sì gbọ́n ju gbogbo ènìyàn, ju Etani ará Esra, àti Hemani, àti Kaikoli, àti Dara, àwọn ọmọ Maholi. Òkìkí rẹ̀ sì kàn ní gbogbo orílẹ̀-èdè yíká. Ó sì pa 25 òwe, orin rẹ̀ sì jẹ́ 1,005. Ó sì sọ̀rọ̀ ti igi láti Kedari tí ń bẹ ní Lebanoni, àní títí dé hisopu tí ń hù lára ògiri. Ó sì sọ ti ẹranko pẹ̀lú, àti ti ẹyẹ, àti ohun tí ń rákò, àti ti ẹja. Ẹni púpọ̀ sì wá láti
gbogbo orílẹ̀-èdè láti gbọ́ ọgbọ́n Sólómọ́nì, àní láti ọ̀dọ̀ gbogbo àwọn ọba ayé tí ó gbúròó ọgbọ́n rẹ̀.